bí wọ́n bá ń gbé owó àti ọ̀gẹ̀dẹ̀ sí iwájú ọ̀bọ lọ́pọ̀ ìgbà ọ̀bọ á máa nawọ́ gan ọ̀gẹ̀dẹ̀ ni o. ọ̀bọ ò mọ̀ wípé owó á ra ọ̀gẹ̀dẹ̀ púpọ̀. bẹ́ẹ̀ ló ṣe rí ní inú ayé ọmọ ẹ̀dá o. bí wọ́n bá ń béèrè lọ́wọ́ rẹ wípé ṣé kí wọ́n dá ọ lókòwò àbí kí wọ́n fún ọ ní iṣẹ́ tí ó máa gba owó ọ̀yà lóṣooṣù, ọ̀pọ̀ á mú kóun ní iṣẹ́ kí òun máa gba owó ọ̀yà òun lóṣooṣù. ọ̀pọ̀ ò mọ̀ wípé gbígba owó ọ̀yà á kọ̀ bọ́ ẹnu rẹ bọ́ ẹbí rẹ lásán ni. okòwò ní ìbẹ̀rẹ̀ ó máa ń fẹ́ nira bákan, àmọ́ níwọ̀n ìgbà tí o bá ti ń tẹra mọ́ tí o sì ń la àwọn ìlà kọjá yìí kọjá, okòwò náà ó máa di ohun tí ó máa jẹ́ kí ènìyàn ṣe àṣeyọrí ní inú ayé àti ní ọjọ́ iwájú. tó bá sì jẹ́ wípé owó ọ̀yà òun nìkan ni o dúró dè tí o sì wò pé òun ni o fẹ́ máa gbà, ó dà, àmọ́ owó ọ̀yà rẹ á máa bọ́ ẹnu rẹ bọ́ ìyàwó àti ọmọ àti bóyá nínú rẹ̀ o lè fún ẹbí. o ò ní lè béèrè wípé kí ni ohun tí ó kàn nínú ayé mi àbí kí ni ohun tí kí n fi ọjọ́ iwájú mi rò àbí kí ni ohun tó wà fún mi ní ọjọ́ iwájú. ọ̀pọ̀ ìgbà ni gbèsè á ti wà nílẹ̀ fún ọ. ní ìgbà tí oṣù bá parí tán tó bá yọ gbèsè èyí tí o ti jẹ, tó bá yọ owó èyí tí ìyàwó àbí ọmọ ti jẹ sílẹ̀, èyí tí ó kù fún ọ kò lè jẹ́ kí o ronú àbí kí o tiẹ̀ mọ̀ pé kí ni ohun tó kàn ní ìgbésí ayé mi. orúkọ mi ò yí padà, èmi ni Olúwarẹ̀mílẹ́kún, ọmọ bíbí Olúfọdún. èmi lọ́mọ Ràmásàn ọmọ Tàmátàwìn tó fi orí onígbèsè kéèmọ́. tí o bá fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí, follow mi, kẹ́ like, kẹ́ comment, kẹ́ sì share lórí ọ̀rọ̀ tá a sọ yìí. ká fìrè pàdé, ó dàbọ̀.